táwọn babaláwo bá ń da obì tó bá ti dà wálé ó yàn ṣé ó ṣeéṣe kóbì máa yàn ni. obì yàn ni tí obì ọba yàn wọn á tún gbé wọn á tún dà ní ṣùgbọ́n tí wọ́n bá ti gbé lọ́wọ́ kan a jẹ́ pé ọwọ́ aláṣẹ irúnmọlẹ̀ ó ti wà lọ́wọ́ eléyìn tí wọ́n bá ní obì yàn so ó yàn ni wọ́n ń parọ́ sí. ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ bàbá báwo la ṣe lè dá obì gangan tí wọ́n ń lò fún tán fi ń da obì yìí báwo la ṣe lè dá mọ̀ àbí gbogbo obì náà ń lò ní. kì í ṣe gbogbo obì ni wọ́n máa ń lò fún òrìṣà o obì tí wọ́n máa ń lò fún òrìṣà lóbì àbàtà obì àbàtà ìdẹ́rì tá a bá fẹ́ wò fún dáadáa olójú mẹ́ta wà ń bẹ̀ olójú mẹ́ta yẹn kò rẹ́nu bá òrìṣà sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ obì Ògún ni obì olójú mẹ́rin òun ni wọ́n sábà máa ń lò fún òrìṣà jù torí pé nǹkan ó pé nínú ìyá rẹ̀ abo méjì wà ń bẹ̀ akọ méjì wà ń bẹ̀ obì olójú márùn wà obì olójú márùn ìdẹ́rì tí wọ́n bá fẹ́ lò nídìí òrìṣà yẹ obì kan wà ń bẹ̀ jẹ́ ń pè ní òfa obì awẹ́ rẹ̀ lọ́wọ́ ọ̀sàlẹ̀ yọ́ là ju àwọn yòókù lọ ìyẹn ni wọ́n ń pè ní òfa obì wọ́n á dẹ̀ yọ sọ́tọ̀ sùkún tó wá lo mẹ́rin yòókù yìí ó pé pérépéré síbẹ̀ tó bá yẹ pé obì olójú mẹ́fà bá ní obì olójú mẹ́fà yìí ẹ̀ bá akọ mẹ́ta ẹ̀ bá abo mẹ́ta níbẹ̀ so ìyẹn pé ìyẹn ni wọ́n máa ń lò fún ọba ìlú nígbà tí wọ́n bá fẹ́ bọ adé tàbí wọ́n fẹ́ dáfálà ní fún ọba nílùú tí wọ́n lọ sùn yẹ̀rẹ̀ láàfin ọba òní wọ́n máa ń lò fún obì olójú méje wà ó torí pé obì tẹ́ ń wò yẹn ojú méjìlá ló dé sòpò jù báyìí lọ. ẹ ṣeun bàbá àtúrí wọn máa ń yọ wọn ni wọn fẹ́ yọ ojú obì kíkan yọ wọn bù lára ẹ̀ báyìí ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé yẹn fún wa náà. ṣe rí obì tí ẹ̀ ń wò yẹn tá a bá ti fẹ́ dà á yọ obì á wà là sí mẹ́rin á rọra ojú rẹ̀ tó wà ń bẹ̀ yẹn á yọ sí orí tá a fẹ́ ṣe bóyá a fẹ́ ṣe ètùtù ìbọrí ni o á já mẹ́rẹ̀ẹ̀rin sórí rẹ̀ torí pé kó lè bá rẹ̀ nu bá òrìṣà sọ̀rọ̀ torí tá a bá dàbá yẹn dàpín pé a yọ àṣẹ fún aláṣẹ nù. ẹ ṣeun bàbá a tún rí i pé ńgbà míì tó bá ṣe obì tán bẹ́ẹ̀ àwọn tó bá wà níbi ìdí tó ti ń da obì yẹn wọ́n máa gé sí kéékèèké wá ní pé kí wọ́n jẹ wọ́n á fún bí ìgbà tó bá fún yàn àṣẹ bíi gift. sẹ́ẹ̀dì tá a bá ti bọ orí tán tàbí abọ òrìṣà tán tí wọ́n bá gé obì yẹn tí wọ́n fi sọ bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin àgbààgbà tí ẹ jẹ rẹ̀ sẹ́bì ẹ má dalẹ̀ ara yín o àwo lélẹ́yìn ò jẹ́ láàrin àwa pẹ̀lú àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe. àwa rí pé àwọn òkun mi wà tó pé àwọn ọmọ Yorùbá míì tí wọ́n gbọ́ àgbọ́yé dáadáa ẹ̀rù máa ń bà wọ́n láti gbarúkọ bẹ́ẹ̀ láti jẹ́ ǹjẹ́ oníjàmbá kan tó ń ṣe fún yàn ni. ṣe rí àwa tá a jọ jẹ sẹ́bì yẹn ìtumọ̀ rẹ̀ fún àwa ni wípé ẹ jọjọ ṣera yín lọ́kàn àgbààgbà tó jẹ̀ṣẹ́ bí ẹ̀rán tí ọ̀rọ̀ àjọsọ so ń gbàtà bá ti lè jọjọ jẹ́ ẹ̀ṣẹ́ bí ẹni tí inú rí ò bá mọ́ tó bá jẹ́ pé ó wá lọ sílé ń pèrè èèyàn níbi ó ti gbà wípé àti jọjọ jẹ́ ẹ̀ṣẹ́ bí so ẹ̀ṣẹ́ bí tá jọjọ jẹun yọ àmà dà láàmú so bó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣeun kí ló wá mú yín tẹ́ fi wá rò pé ọ̀rọ̀ tí obì ń sọ yìí kẹ́kọ̀ọ́ sí ìwé kí ayé lè máa kà á kí ló ṣẹlẹ̀ ṣàlàyé fún wa. bẹ́ẹ̀ni àlàyé tó wà ńbẹ̀ pọ̀ ṣùgbọ́n a sọ ní kúkúrú èdè àkọ́kọ́ inú ẹ̀ ní wípé tí a bá wo bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà lónìí àti àgbáyé gangan fúnra rẹ̀ àwọn nǹkan kan wà tó yẹ pé àti ń sọ ọ́nù nílẹ̀ Yorùbá n tó dẹ̀ jẹ́ kí ó wáyé ni wípé ẹ̀sìn àjòjì méjèèjì yìí wọ́n fi ọgbọ́n àti ète láti jẹ́ pé kí àwa Yorùbá ọmọ lẹ́nu ọ̀rọ̀ mọ́ nípa tí agbọ́kànlé tá a fi gba Olódùmarè gbọ́ so kó wá lè jẹ́ àǹfààní fún àwọn ọmọ wa lẹ́yìn wọ́ ọ̀la ni a fi ṣe ìwé ìjáde ní ìgbà tí a ṣe jáde pé kí ìṣẹ̀ṣe ọmọ parun ìlànà bá ṣe ń lo obì ọ̀pọ̀lọpọ̀ ọmọ ṣe tí wọ́n wà nídìí ìṣẹ̀ṣe wọn ò mọ̀ tí obì ń sọ wọn ò mọ̀ túmọ̀ rẹ̀ ìdí nìyí tí mo wá fi rò nínú ọkàn mi pé ó yẹ ká ṣe ìwé ìjáde kó lè bàa jẹ́ àǹfààní fún wa àwọn ọmọ skul tí wọ́n bá ń lò ní skul wọn àwọn náà ó lè mọ̀ wípé àṣà àtẹ ti ń sọ nǹkan nù so nípa bẹ́ẹ̀ wọn ó lè mọ̀ wípé obì wúlò láwùjọ torí obì tẹ́ ń wò yẹn tá a ló póríṣì méjì o àwọn mẹ́wàá tẹ́gbọ́n tó wọ́n fẹ́ ṣèkú mọ́ wọn á kó obì sínú abọ́ wọn á fi ṣe ìwúre fún ọmọ yẹn so tí wọ́n fẹ́ ṣe freedom láyé ìjọ wọn máa ń lo obì láti fi ṣe ìwúre níbi iṣẹ́ ọmọ tó bá ń kọ́ ṣùgbọ́n láyé òde òní ẹ̀sìn yẹn ni wọ́n fi ń tàn wá tí wọ́n fi ń gba tí ó yẹ kí á mójútó so nípa délé níta fi gbé
ìwé yẹn jáde kí ìṣẹ̀ṣe wa má bàa parun. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Ìgbà tẹ́ wá ń kọ ìwé yìí, kí wá ní àwọn àdójúkọ tí ẹ̀ ń rí? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tá bá ní àrí àdójúkọ, à ń parọ́ fúnra wa ni. Sẹ́yìn pé ọlọ́bẹ̀ ó sọ wípé ọbẹ̀ tó ló ń dùn jù. So oríṣiríṣi ìṣòro wáyé nípa rẹ̀ pé ó nímọ̀ nípa rẹ̀. Ẹlòmíì sì lè sọ wípé kò nímọ̀, ṣùgbọ́n nínú rẹ̀ náà àwa náà sọ wípé nínú àwọn tó sọ wípé kò nímọ̀ rẹ̀ káwọn náà gbé tiwọn jáde kí ara yín ó ṣe kíni kó lè bá a máa ru ìtúsẹ̀lẹ̀ ńbẹ̀, bóyá lèbú wà ńbẹ̀, bóyá yọkúrò wà ńbẹ̀, bóyá bẹ́ẹ̀ ló ṣe rí káwọn náà gbé tiwọn jáde. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn ààrin tó jọ bẹ́ẹ̀. Ẹ ṣeun. ìfà eré ìtẹ́sọ yìí ó jẹ́ kí ìfẹ́ béèrè ìbéèrè náà lè lọ́wọ́ yín. Ṣé mọ̀ pé nínú ìṣẹ̀ṣe oríṣiríṣi àwọn babaláwo àbólóríṣà oríṣiríṣi ìlú sílùú ìletò síletò làwọn èèyàn ti ń ṣe ìṣẹ̀ṣe bàbá. Ìmọ̀ tẹ́ gbé kalẹ̀ yìí ṣé ìmọ̀ tó jẹ́ pé bí gbogbo ọmọ Yorùbá ṣe ń ṣe é lélẹ̀ àbí ìmọ̀ yẹn pín sí oríṣiríṣi? Torí tẹ́ bá ní téèyàn bá kàwé yín sìn tó wò pé bí wọ́n ṣe ń da obì lélẹ̀, ṣé tẹ́ni ẹ bá lọ sọ́dọ̀ bàbá mi ṣé wọ́n ní sọ pé kò rí báwọn báyìí ló ṣe rí? Tí mo fẹ́ jẹ́ kó yé wa ni wípé ṣe rí ìwọ̀nba ẹ̀kọ́ tí èmi kọ jáde yìí ó jù bẹ́ẹ̀ lọ. Bí olúkálùkù bá ó dàbí ìgbà tí èmi bá lọ kọ́ṣẹ́ tó lọ kọ́ Ifá lọ́dọ̀ bàbá wa Yẹmí Ẹlẹ́bùúbọn. Ṣé ẹ mọ̀ pé tó bá kí odù fún wọn pẹ̀lú ọmọọṣẹ́ tó wà lọ́dọ̀ wọn, ẹ̀kọ́ tí wọ́n rí kọ́ ń bẹ̀ iná lòun náà ó fi máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn. Tí èèyàn bá lọ sọ́dọ̀ bàbá wa tó jẹ́ Àràbà tó jẹ́ pé ó wà nífẹ̀ẹ́, ẹ̀kọ́ Ifá tí wọ́n bá kọ́ ń bẹ̀ iná làwọn náà ó sọ wípé ẹ̀kọ́ Ifá lélẹ́yìí. So bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ìwé ẹ̀rìndínlógún ṣe jẹ́ káàkiri gbogbo àgbálá ayé. Tèmi mọ̀ ni mo fi ṣe ìwé jáde o, ó lè jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ ẹlòmíì, ó jẹ́ bó ṣe jẹ́.